Hi everyone, welcome to my channel. If you are new to me, kindly click on the red subscribe button down below to subscribe to my channel free of charge so that you don't miss anything on this channel. Òdí méjì, òdí ògbè, òdí òyẹ̀kú, òdí ìwórì, òdí ìrosùn, òdí ọ̀wọ́nrìn, òdí ọ̀bàrà, òdí ọ̀kànràn, òdí ògúndá, òdí ọ̀sá, òdí ìkà, òdí òtúrúpọ̀n, òdí òtura, òdí ìrètè, òdí ọ̀sẹ́, òdí òfún.